ẹni àwọn àlọ́ ọ̀nà lákòó. ó dòde pẹ̀kẹ́ àkórá wa nù tí ò sí láburú. ọ̀rọ̀ nípa aṣọ tiwa náà mo wá fún ọ torí wọ́n ní ibi tá a bá roko sí ibẹ̀ là á fàbọ̀ sí. mo ti gbàgbé o ọlọ́run ló pé ọwọ́ aràn mi létí o ó ti da báyìí ni jẹ́ àmà lọ àfẹ́ jẹ́ àmà lọ àfẹ́ tí mò ń fọkàn rú ọ̀pọ̀. ìyá mi ṣé ò sí. àdòdó ń ṣògùn mi àrògùn olè. ìgbà wo ni yóò bẹ̀rẹ̀ nígbà mo fi yín lẹ̀ kúrò ní ara yín dá sámú. lọ́kọ̀ fẹ́ sí náà ni. ebi burúkú kan sì ń pa mí bọ̀ tí mo rò pé tí n bá débi ẹ ti bá ń dáná oúnjẹ lẹ̀. ìyọ̀dá èso fẹ́kẹ́ lọ dáná tó bá jẹ. ó dà elédò ọ̀dà ò lè yín ìyá mi nǹkan kan ò ní í ṣe. àyànmọ́ bọ́dà yóò ti mọ̀ pé àwọn oníṣẹ́ tá a ti kù lánàá ló kú tá à ń lọ sí i. wọ́n mọ̀ bínú ọ̀rẹ́ mi ọ̀rẹ́ ìyá mi ni ọ̀rẹ́ ìyá mi díẹ̀ ni. kí ló mọ. ọ̀rẹ́ wọn ni. yá wa ẹ pẹ̀lẹ́ kí ló wá lò fún ọ báyìí. ìyá nílé lọ bí oko mọ́ o ìyá mi ẹ jẹ́ ń bá yín lọ wá àgbo sèná kẹ́ lóyún. jáde lọ bọ pàgbó. ìyá mi pẹ̀lẹ́ o ṣé jẹun. jásáré lọ bọ pàgbó náà jásáré lọ bọ pàgbó náà. ó yẹ kán jẹun kó tó má gbó ni. ọ̀dà ìyá mi wọ́n bọ́ wá lọ bọ pàgbó ni. kábíyèsí ẹ ṣe o àárín bẹ́ẹ̀ ni wọ́n ṣe o ẹ dákun ẹjọ ọ̀rọ̀ dáhùn sọ. bàbá ẹ dákun ẹ má gba ọ̀rọ̀ wa lágbà òdì ẹ̀yin bàbá wa náà lẹ pé o ẹ̀lẹ́tì kan kó ṣoṣo ọ̀yẹ́ rí bàtà kan ṣoṣo ọ̀yẹ́ ṣe ọ̀pọ̀ olórí níyì láàfin ẹ dákun ẹ tá à ń sọ ti ayé wa fáǹfààní àti tàwa iná ni ọlọ́run jẹ́ àríyàn pẹ́. kábíyèsí ẹ máa ń wú ọ̀rọ̀ ń bí àṣejù àbí bí àrífín o àwa jẹ́ bí aláàlá láàrin ẹ̀yin àti ìlú a súnmọ́ ààfin a sì tún súnmọ́ lù ú olóbìnrin mẹ́rin ń kẹjọ wa ẹ̀ ń da olóbìnrin mẹ́fà ń kó wa ẹ̀ ń da ṣé ẹ mọ̀ pé tí wọ́n ń sọ lẹ́yìn ni pé olóbìnrin kan ò lè mọ ẹjọ́ aláya mẹ́fà àdá káti ẹ̀ pé wọn ò lè wí dojú yín àwa mọ̀ ó pọ̀ obìnrin yìí balẹ̀ jẹ́ ọmọ wẹrẹ ní kó bá ní olóbìnrin kan ò kú ò lápọn o kò sóbìnrin tó máa rí òun ní lárí tí ó dàgbà tíyàwó òun ní kọ́kọ́ àgbà ọba ló ń rè bá tọ́jú ọmọ bàbá dàpọ́n tí yóò lè rí bẹ́ẹ̀ o ẹ̀fẹ́ yàwó gbogbo bí wọ́n bá wù ẹ̀yàn sí. ẹ̀fẹ́ yàwó sí. kábíyèsí. kábíyèsí o ẹ̀yin olóyè ọ̀rọ̀ tẹ́ ẹ sọ̀hún ẹ ronú sí i dáadáa o òrìṣà jẹ́ ń pé méjì òbí òde nù o ṣé bóbìn làwa náà. o ṣeun ìyálóde. ó ti pọ̀ jù. padà òde àdáni. ìyálọ́jà. kì í ṣe bí ìtọ́ba. lẹ́nu tiyín. bẹ́ẹ̀ ni kì í ṣe bí ìtọ́ba ọba fi ìfẹ́ lánìí. kí ló wí tí olórí bá bẹ̀rẹ̀ sí ní gbáyún nínú ààfin ìdùnnú àwọn aráàlú ni dùnnú àwa aráàfin àwọn olóyè yìí náà tún ní inú wọ́n ọmọ dùn ní táwọn náà ọmọ yọ̀sìn kìn kábíyèsí ẹ fẹ́ wọn jọ kò sí ti fi ṣe ni kí máa dùn ọmọ nínú ni. àwa kan tá a jẹ kábíyèsí ọmọ ìyàwó wa. kábíyèsí o a lè rínú gbólẹ̀ kánikẹ́ kan lò kábíyèsí ẹ gbọ́rọ̀ wa yẹ̀ wò. ọ̀dà mo kí ẹ̀yin olóyè ojú òní tì yín ibi ẹ̀sọ́ ni ó yé mi jù bẹ́ẹ̀ lọ pàápàá jùlọ lásìkò tí ìlú ń dún yòǹgbàyòǹgbà yín tí gbogbo nǹkan ń dùn tí gbogbo owó ń wọlé lọ́tún lọ́sìn fún gbogbo olóyè kí kábíyèsí náà kó fi ṣe pé ó fi dọ́là àbí ń tẹ̀sán kan ọ̀dà ẹ fọkàn balẹ̀ lágbára Elédùwà ní ìpàdé tí ń bọ̀ n ó fún yín níròyìn tí ó dùn mọ́ yín nú.